Jòhánù orí 11 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 17. Ara ọkùnrin kan sì ṣaláìdá, Lásárù, ará Bẹ́tánì, tí í ṣe ìlú Màríà àti Mátà arábìnrin rẹ̀. Màríà náà ni ẹni tí ó fi òróró ìkunra kun Olúwa, tí ó sì fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ nù. Arákùnrin rẹ̀ ni Lásárù ṣe, ara ẹni tí kò dá. Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i wípé, Olúwa, wò ó, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Nígbà tí Jésù sì gbọ́, ó wí pé, àìsàn yìí kìí ṣe sí ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run, kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Jésù sì fẹ́ràn Màtà àti arábìnrin rẹ̀ àti Lásárù. Nítorí náà nígbà tí ó ti gbọ́ pé ara rẹ̀ kò dá, ó gbé ijọ́ méjì sí i níbì kan náà tí ó gbé wà. Ǹjẹ́ lẹ́yìn èyí ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Rábì, ní lọ́lọ́ yìí lé àwọn Júù ń wá ọ̀nà àti sọ ọ́ lé òkúta, ìwọ sì tún padà lọ síbẹ̀. Jésù dáhùn pé, wákàtí 12 kì í bẹ nínú ọ̀sán kan. Bí ẹnìkan bá rìn lé ọ̀sán, kì yóò kọsẹ̀, nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí. Ṣùgbọ́n bí ẹnìkan bá rìn lé òru, yóò kọsẹ̀, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀. Nǹkan wọ̀nyí ni ó sọ. Lẹ́yìn èyí ni ó sì wí fún wọn pé, Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn. Ṣùgbọ́n Jésù ń sọ ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn gbangba pé, Lásárù kú. Èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀, kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀. Nítorí náà Tómásì, ẹni tí à ń pè ní Dídímù, wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ rẹ̀ pé, ẹ jẹ́ kí àwa náà lọ, kí a lè bá a kú pẹ̀lú. Nítorí náà nígbà tí Jésù dé, ó rí i pé a ti tẹ́ ẹ sínú ibojì níjọ́ 4 náà. Ǹjẹ́ Bẹ́tánì súnmọ́ Jerúsálẹ́mù tó fún lóńgì 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Màtá àti Màríà láti tú wọn nínú nítorí ti arákùnrin wọn. Nítorí náà nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ ìpàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Màtá wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kì í bá ti kú. Ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ. Jésù wí fún un pé, arákùnrin rẹ yóò jíǹde. Màtá wí fún un pé, mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́. Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. Ó wí fún un pé, bẹ́ẹ̀ ni, Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá ayé. Nígbà tí ó sì ti wí èyí tán, ó lọ. Ó sì pe Màríà arábìnrin rẹ̀ sẹ́yìn wípé, Olùkọ́ni dé, ó sì ń pè ọ́. Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì wá sọ́dọ̀ rẹ̀. Jésù kò sáà tí wọ ìlú, ṣùgbọ́n ó wà níbì kan tí Màtá pàdé rẹ̀. Nítorí náà àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé tí wọ́n tù ú nínú. Nígbà tí wọ́n rí i tí Màríà dìde kánkán tí ó sì jáde, wọ́n tẹ̀lé e, wọ́n ṣe bí ó ń lọ sí ibojì lọ ìsunkún níbẹ̀. Nígbà tí Màríà sì dé ibi tí Jésù gbé wà, tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó wí fún un pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kò bá má kú. Ǹjẹ́ nígbà tí Jésù rí i tí ó ń sọkún, àti àwọn Júù tí ó bá a wá ń sọkún pẹ̀lú rẹ̀, ó kérora lé ọkàn rẹ̀, inú rẹ̀ sì bàjẹ́. Ó sì wí pé, níbo li ẹ̀yin gbé tẹ́ ẹ sí? Wọ́n sì wí fún un pé, Olúwa, wá wò ó. Jésù sọkún. Nítorí náà àwọn Júù wí pé, sáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó. Àwọn kan nínú wọn sì wí pé, ọkùnrin yìí, ẹni tí ó la ojú afọ́jú, kò lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Nígbà náà ni Jésù tún kérora nínú ara rẹ̀. Ó wá sí ibojì, ó sì jẹ ihò, a sì gbé òkúta lé ẹnu rẹ̀. Jésù wí pé, ẹ gbé òkúta náà kúrò. Màtá arábìnrin ẹni tí ó kú náà wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí, nítorí pé ó di ijọ́ 4 tí ó ti kú. Jésù wí fún un pé, èmi kò tí ì wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ò rí ògo Ọlọ́run. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi.
èmi sì ti mọ̀ pé ìwọ máa gbọ́ ti èmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ lè rán mi. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe lé ohùn rara pé, Lásárù, jáde wá. Ẹni tí ó kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù wí fún wọn pé, ẹ tú u, ẹ sì jẹ́ kí ó máa lọ. Nítorí náà li ọ̀pọ̀ àwọn Júù tí ó wá sọ́dọ̀ Màríà tí wọ́n rí ohun tí Jésù ṣe, wọ́n gbà á gbọ́. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn nínú wọn tọ̀ àwọn Farisí lọ, wọ́n sì sọ fún wọn ohun tí Jésù ṣe. Nígbà náà li àwọn olórí àlùfáà àti àwọn Farisí pe ìgbìmọ̀ jọ, wọ́n sì wí pé, kí lè àwa ń ṣe? Nítorí ọkùnrin yìí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì. Bí àwa bá jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀, gbogbo ènìyàn ni yóò gbà á gbọ́. Àwọn ará Róòmù yóò sì wá gba ilẹ̀ àti orílẹ̀-èdè wa pẹ̀lú. Ṣùgbọ́n Káífà, ọ̀kan nínú wọn, ẹni tí ń ṣe olórí àlùfáà lé ọdún náà, ó wí fún wọn pé, ẹ̀yin kò mọ ohunkóhun rárá. Bẹ́ẹ̀ ni ẹ kò sì ronú pé ó ṣàǹfààní fún wa kí ènìyàn kan kú fún àwọn ènìyàn, kí gbogbo orílẹ̀-èdè kí ó má bàa ṣègbé. Kì í ṣe fún ara rẹ̀ ló sọ èyí, ṣùgbọ́n bí ó ti jẹ́ olórí àlùfáà ní ọdún náà, ó sọ tẹ́lẹ̀ pé Jésù yóò kú fún orílẹ̀-èdè náà. Kì í sì ṣe kìkì fún orílẹ̀-èdè náà nìkan, ṣùgbọ́n pẹ̀lú kí ó lè kó àwọn ọmọ Ọlọ́run tí a ti fún káàkiri jọ lé ọ̀kan ṣoṣo. Nítorí náà láti ọjọ́ náà lọ ni wọ́n ti jọ gbìmọ̀ pọ̀ láti pa. Nítorí náà Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́, ṣùgbọ́n ó ti ibẹ̀ lọ sí ìgbèríko kan tí ó súnmọ́ aginjù, sí ìlú ńlá tí à ń pè ní Éfráímù. Níbẹ̀ ló sì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àjọ ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé. Ọ̀pọ̀lọpọ̀ láti ìgbèríko wá sì gòkè lọ sí Jerúsálẹ́mù síwájú ìrékọjá láti ya ara wọn sí mímọ́. Nígbà náà ni wọ́n ń wá Jésù, wọ́n sì ń bá ara wọn sọ bí wọ́n ti dúró ní tẹ́ḿpìlì wípé ẹ̀yin ti rò sí pé kì yóò wá sí àjọ. Ǹjẹ́ àwọn olórí àlùfáà àti àwọn Farisí ti pàṣẹ pé bí ẹnìkan bá mọ ibi tí ó gbé wà, kí ó fi hàn kí wọn kí ó lè mú un.